ọlọ́jọ́ ìbí. Happy birthday to you. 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 Ọlámóyèrò Olúfẹ́mi ó kú oríire. Bàbá Flora ọpẹ́ ló yẹ ọ́. Ẹ̀mí àṣepúpọ̀ o. Ẹ̀mí àṣepúpọ̀ o. ọmọ aláṣẹ mọdé àkìbá ní rìn ká mọ mọlé ẹni. Onílé tó ṣe mí pẹ̀lẹ́ àlejò ní bọ̀. àlejò kan ọ̀gàǹgà kó so nílé pẹ̀lẹ́ rí. Ìjẹ́bọ́ ilé bá mọlé ẹ̀ nílé òní ó ṣàlejò ẹ máa rọra. ẹlẹgbẹ́ ẹja lọ ẹja rẹ lé bàbá mi. ó dilé Ọlámóyèrò Olúfẹ́mi yìí sáwọ. olówó orí màmá wa Ọlámóyèrò Àjíbọ́lá. Obìnrin tó pupa tó pọ́njọ́ lẹ̀lẹ̀ àwẹ̀ lọ amọ́lára bíi ara ikú amọ́lẹ́sẹ̀ bíi àlárí. Olókú ọdún bàbá Flora bàbá Fẹ́milọ́lá. Òkú ọdún bàbá Fikúnmi bàbá Fikáyọ̀mí. Èjìwùmí ó sì kú ọdún. ó kú ọdún ẹni obìnrin kò lọ́nà tó gbárí wọn níbẹ̀lẹ̀ yóò bá jọ́kọ ẹni a sì jálè ẹni. Ìmọ̀wá Àjíbọ́lá náà ló jábọ́ sí. lọ́lá olúwa òyà wá níyà yín kẹjọ pẹ́ bọ́mọ owó tí pẹ́lẹ́ arán. bàbá wo ti sọdún èyí lọ́lá olúwa kò sèyí tó pọ̀ táyà tọmọ. Àyìnlá ṣe ń báyẹ ló pè mí mò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣẹ ẹ wá bá ń kọ́kọ́ mi ọkọ tó ń tọ́jú ilé tó ń tọ́jú ọmọ tó tún bá mi gbọ́ bùkátà. FM aya rẹ̀ mọ rírì rẹ̀. ọmọ Ọlámóyèrò ọmọ wọn lákòmù. ọmọ ilé alákòmù wọn kì í bí ológun ẹrú wọn kì í bí ọlọ́gbọ́n wọ̀fà. Mo ní wọn kì í tètè tẹjọ ìlú Àkòmù wá jìnnà níbi káwá wọ mọ́tò débẹ̀. ó kú ọdún ọmọ akòmù bírí ọkọ ìlú bàǹtàbàǹtà. Ló kú ọdún ọmọ onígbókùrú àjòjì ó gbọ́dọ̀ wọ̀. Àjòjì ò ní wọ gbòòrò lákòmù. Àjòjì tó bá wọ gbòòrò ẹbọ ni wọ́n fi rú wọn bọ. ó kú ọdún ọmọ èṣe ní í ṣe ní. bàbá tí ń lọ́mọ ẹ̀gbà tí í gbà yẹn ń lé bàbá yín. àlọ́ ó kú ọdún ọmọ ọmọlẹ̀ afẹ́ èlìjà. Ẹ̀yin ọmọ abílédè sú òkó mọjá alẹ́ kan. Jẹ̀mbẹ́sù ni yín òkó ni yín. Abílódè sú aráàlú lọ́hùn. abilóde sùn bàbá yín lẹ́jọ́ ọmọ. bírí pẹ̀tẹ́ tí má sọ wọ ni. nílé bàbá yín bí òòsà sọ kò sí jìgọ̀rọ̀ lè. Jẹ́mbẹ́yìn lọ́mọ oríṣi ìdí ẹni làbárí ọmọ ẹlòmíì ìbá bọ́ra alẹ́ ìbádàbí ọ̀bọ. Ọmọ ẹlòmíì ìbá bọ́ra alẹ́ ẹjọ̀kùlù. àìdòkó bọ́ra alẹ̀ ó sì dọmọ tuntun lé bàbá tó bí ẹ lọ́mọ. ẹ̀yin ọmọ ìlú Àpòmù ṣe ń bẹ́yìn lọ́mọ iná ọ̀lọ́ràn wọn ní akọjú ẹ̀ sómi. Omi ọ̀lọ́ràn wọn ní akọjú ẹ̀ síná. Jẹ́mbẹ́yìn lọ́mọ eṣú ọ̀lọ́ràn. wọ́n ní akọjú ẹ̀rín lé wa lòkó. wọ́n lọ rìn dọ́yún. mo ní mo dọ́yún mo bọ̀yún mu. Mo ní mo dọ́yún mo bù ẹ̀. Mo ní mo tún dọ́yún mo bù ọ́jú. Ẹrú ilé ẹ̀yin ò gbọ́dọ̀ mu. Ìwọ̀fà ilé ẹ̀yin ò gbọ́dọ̀ bu ẹsẹ̀. ọmọ bíbí ilé ìwàsámu náà ní ọ̀pọ̀ mi odò náà gbẹ. àbí mọ́sú ọmọ mọ́sú gbìnrín. Àlọ́ òkú ọdún ọmọ abídòkú ọmọ àjàlẹ̀ kan. Ọmọ òkóró sọ ọmọ òkó gbàjà. Òòsà òpé méjì ló mú nílé bàbá rẹ̀ mi wọ́n gbé bí ẹ lọ́mọ. láti gbòòrò ìlú Àpòmù. òmù ni wọ́n ń bọ nílé bàbá ẹ̀yìn. ebo lẹ́fí jọmọ ìyá òmù. Òkú ọdún ọmọ èsè ní í ṣe ni ọmọ ẹ̀gbà tí í gbáyìn. Olúfẹ́mi bábá mú ẹ lẹ́yìn sáàmù àwòrán wọn. àyàn ń ga sí ẹni okí tí ò dáhùn. èmi ò mọ tó ń pa wọn láyà lórí ọ̀rọ̀ rẹ. Ẹ wá wọ ọmọ Ọlámóyèrò bó ṣe fàtàrí fa náírà mọ́dọ̀. Olúfẹ́mi arẹwà ìlọ́lọ́ Olódùmarè wàá dẹ̀ tẹ́lẹ̀ yìí kẹ́. Ìwọ ọmọ bí abẹ níbẹ̀ sùn ìran àwọn àtẹlẹsẹ̀ wá sí máa bẹ̀ náà. Èèyàn tó bá ní kó lọ kó má bọ̀ níwọ̀ ò ní dé bá ń lé. yàrí ayá ti yàrí àyà ti àyínà ní sàyà náà kọ́mọ̀rá yọ́bẹ̀ àyà ṣe tiẹ̀. Ọdún ní sáko orúwé ọdọọdún lẹ̀ wá wà. Ọdọọdún ló sì mọ bẹ lọ́lá Olúwa. ọ̀yà kò gbó ọmọ owó tí í gbó ńlẹ̀ arọ́. Ó ti wá wù kó pẹ́ láyé tó lọ́lá Olúwa ò ní mọ sàárẹ̀ ọmọ ò sì ní fìṣẹ́ lòkà. Ìgbà ọdún ṣe ń bọ́dún kan ní lójú ẹ. ọdọọdún làárọ̀ kú ọdọọdún làárọ̀ àwùsọ ọdọọdún làárọ̀ bì lórí àtẹ kárí ẹni lọ́lá Olúwa. ọ̀dọ́mọkùnrin arẹwà yìí lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Ọmọ aráyé ò ní díẹ̀ mọ́nú kólòbó bí ẹ̀kọ́ yẹn gan. ìjà Àjíbọ́lá olólùfẹ́ rí ọ̀wọ́n. Arẹwà yungbayungba tómi alágbá. ọmọbìnrin tó pọ́n tọ́jú ọ̀lẹ̀ àwẹ̀ lọ. Òǹkẹ́ olóní kí n fèyí kì ọ́ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí. Ó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.